Ògúnmọ́lá o olódògbò rí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ó ṣe bí eré Ògúnmọ́lá ṣe bí eré Òdìbàṣọ̀run ó ṣe bí eré Ògúnmọ́lá ṣe bí eré Òdìbàṣọ̀run. Ògúnmọ́lá o olódògbò kẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ó ṣe bí eré Ògúnmọ́lá ṣe bí eré Òdìbàṣọ̀run ó ṣe bí eré Ògúnmọ́lá ṣe bí eré Òdìbàṣọ̀run. Láyé alára la jagun ara láyé ajérò la jagun kóró láyé olùyọ̀lé ajagun gbèrò láyé Ògúnmọ́lá ogun màtán o ọmọdé dàgbà ẹ̀yàn fanda ẹ pé Ògúnmọ́lá ṣe bí eré Òdìbàṣọ̀run ó ṣe bí eré Ògúnmọ́lá ṣe bí eré. Ògúnmọ́lá o olódògbò kẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ó ṣe bí eré Ògúnmọ́lá ṣe bí eré Òdìbàṣọ̀run ó ṣe bí eré Ògúnmọ́lá ṣe bí eré Òdìbàṣọ̀run. Ògúnmọ́lá o olódògbò kẹ̀rí lójú ogun àbàtà kan kẹ̀ lójú ọ̀nà dáná gbó dáná jù ó bùrìbùrì dáná gbó bùrìbùrì dáná jù àníná lẹ́rù bí òyìnbó kẹ́ńkú gbòòrò bàràbàrà ní ju ọlọ́tẹ̀ àpèkádéjù ó gbẹ̀gán ó délé tó fi bàbá fọ́ ní bàbá àṣẹ ńlá ọmọ gbọ̀ngbọ̀n Ògúnmọ́lá o ògbà kóró lójú tajẹrò láyà àkàrà lẹ́ńbẹ́ ará àpótí Ògúnmọ́lá òbèṣù kò bẹ̀gbà ó fàjẹrò lábájá ti ìlàmì lágbàdá akọkọlùpọ̀ ẹbọ tí pagún lẹ́rìn ọ̀pọ̀lọpọ̀ òjò tí lẹ́kún wọlé kẹ̀rí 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 òkèlè àkọ́bù tí rọ̀gàgàn dí ìnàjú ẹkùn tí dẹ́rù bọdẹ Ògúnmọ́lá o Báṣọ̀run Ìbàdàn o ibà ni wọ́n mọ̀ pé wọ́n pẹ́ nìkan. Ògúnmọ́lá o olódògbò kẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀. olórí ọmọ ìyá òkè àṣàbí aládélẹ̀yẹ ìgbárí ogun ikú kò pàtẹ́rẹ́ ọkọ̀ ajísọmọ àti bàṣúàṣọ̀hún ọba wa nílé èkó ẹlẹ́wẹ̀lẹ̀ èjì ọ̀bọ̀rọ̀ bíi fúlàní lógun mọ́tẹ̀ òǹlùlá bàbá adéwálé ó tó bí àìlà ẹlẹ́wẹ̀lẹ̀ àti bàírọ̀ ọ̀run jòjòmọ́ lè wà. ọ̀láyà ní màá gbèsè ọkọ̀. Ọ̀yọ́ mọ̀ mí Ọ̀yọ́ mọ̀kọ ọmọ erin gbogbo ọ̀rọ̀ gbàgbé ọmọ àtúnisàn ọmọ arúkú Ọ̀yọ́ lọmọ arúkú ọmọ arúkú wọjà mọ́ta ọmọ arúkú wọjà mọ́ lówó lórí òkúta ẹgbẹ́ dọ́jà tí ò tà òkúta ẹgbẹ́ dọ́jà tí ò lówó lórí òkú ọ̀hún lẹ dáṣọ fún tá à ń pè léégún lọ́yọ̀ọ́ lé àfòkú gbáyé afálàyé wọ̀sà Ọ̀yọ́ kúkúrú lọ́sàn-án gbọ̀ọ̀rọ̀ lóru ọmọ irin tó lódú tó ń fẹnu túṣu jẹ kò sóhun tó dùn lọ́yọ̀ọ́ bíi ká jí kára ó le kókókó. ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni
Ọ̀rànmíyàn ló kọ́kọ́ jọba lọ́yọ̀ọ́. Lẹ́yìn tọ́rànmíyàn jọba, Àjàká Òkò jẹ. Lẹ́yìn Àjàká Òkò, Aláàfin Ṣàngó òun náà tún jọba. Ìjà olórí alára níyànbó jálùmọ bí àfọ̀n ẹkùn ọkọ ọya. Àjàká Òkò tún padà ó tún jọba, ó wá di lẹ́ẹ̀mejì kájàká jọba. Lẹ́yìn èyí Àgànjú jẹ. Àgànjú jẹ tán Kórì tẹ̀lé. Olúgbògì, Òfìràn, Eégúnmojú, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀, Ajíbóyèdé ọba Ọ̀yọ́ ní í ṣe. Aláàfin Ajíbóyèdé kúrò, Aláàfin Abípá jẹ. Lẹ́yìn èyí Olúodò Aláàfin Táòsìn Síbàrà. Gbogbo orí oyè Ọ̀dárànwú òun náà sì tó jọba. Lẹ́yìn èyí Aláàfin Kànrán òun gbapò. Aláàfin Kànrán lọ tán, Aláàfin Jáyìn, Aláàfin Ayíbí, Ọ̀ṣíyàngò, Òjìgí, Gbáru, Amúniwáyé, Oníṣílé, Lábísí, gbogbo wọn náà kúkú jọba lọ́yọ̀ọ́. Lábísí papòdà tán, Aláàfin àwọn bí ojú bọ́ sípò, Àgbòlò Ajé sì tún tẹ̀lé. Aláàfin Májèógbé, Abíọ́dún, Àólẹ̀, Abẹ̀bò, Mọ́kùmọ́jòótú àtàláàfin Àmọ̀dò. Lẹ́yìn Aláàfin Olúewu ló gbìyànjú àti gba Yorùbá lọ́wọ́ Fúlàní nínú ìlú Ìlọrin. Èyí ló mógun Elédùwẹ̀ wáyé. Níbi tó Lúyọ̀lé, Àtìbà àti Kúrúnmí tí wọ́n ti wá di ọ̀rẹ́ ẹ̀múlẹ̀ àti akíkanjú lójú ogun. Ojú ogun yìí ni wọ́n wà tí pàdé fi wáyé. Yorùbá fi ìmọ̀ ṣọ̀kan àṣàlẹ̀ èdè tí ẹ̀ lódìdí. ẹ wọlé ẹ káre jagun adá ńlá abẹ́ẹ̀kú dídí àgbàrá òjò tí légún wọ̀gbàlẹ̀ kí ló dé ogun lé ẹ̀ṣọ́ òsì gbọ́dọ̀ ságun. Bẹ́ẹ̀ ni àmọ́ tó gẹ́ ọ̀wà tó lálùbàtà ìdárin Àtìbà ó tó gẹ́ ìwọ̀n ní tanpẹ́pẹ́ yẹn ó gbìjà ẹ̀yìn mọ́. Ẹ̀dúró náà kí ni mo bólówù jẹ tí ń ní ìsọmọ mi ń bá dé kú àbí kí ni mo bó ń fàtọ̀pọ̀ tí wọ́n mọ̀ sọmọ mi ń gbé bá wọlé Oòduà. Ẹ bá ń gbóṣe ẹgbẹ́ o ìwọ̀n ni ẹjẹ́ ká gbá gbóṣe olóṣè mọ́ o ẹ sọ fún olóṣè kó gbóṣe wọn bí ó gbé wúwo. Ìyá tá a jẹ wọ̀nyí tó gẹ́. àṣàmọ̀ rẹ yé mi àmọ́ èébù àlọ́ ní abọ́ntánẹ́ bàbá ní òbò tó bá ti pọ̀ mẹ́rù àbùkù àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ni. Ẹ wo àṣà tó gbọ́mọ àwòdì ewu ń bẹ ẹyẹ abẹ́yẹ sọ̀rọ̀ àkòkí àròrò àfọ̀ bá a bá dáwèrè dókú yẹ yóò bà gbòòrò jẹ́. Kò bàjẹ́ kó mi ẹjẹ́ bàjẹ́ bẹ́ẹ̀ kí ọmọ ẹranko bàjẹ́ tọmọdé yìí dùn. Ọmọ Oòduà ẹ má dalẹ̀ ẹ̀dùn náà kí láǹfààní orógbó àpárakọ̀ láwẹ́ àtúnṣọ ẹnu kájẹ́ ó tó korò ǹjẹ́ ká sì tó ń yangi orógbó sí iná omi ẹ̀bà. Olùkóso nílò ọlọmọ ìyá àwọn ni kí ni tẹ́wọ́ wà mẹ́ ẹ̀yin náà sì wojọ́ tá à ń ti ń jagun ọ̀hún bọ̀. Àbẹ́ èèyàn bá ń rù ọ́ yìí ọmọ tẹ́ fara ṣe ìjó tájò ń gbangba dára àdúgbò fìyàn ṣẹ̀ sí ẹ̀ ṣe jẹ́ apọ́mọ ẹni kọ̀rọ̀ kájò hàn ṣáwa ò lè dáná ọ̀hún rò ní. Ẹ̀yin ijó àjùbà làánìràn àdá tó mú ijó ogun bá burú làánìràn àwọn alágídí ọmọ. Ẹ wo bílù Ọ̀yọ́ bá ń dùn tọ́yọ́ tòrò tí ìjàngbọ̀n ò sí wọn ìrántí irú àwa wọ̀nyí. Odijọ́ ogun bá gbọ̀nà ẹ̀bùrú wọlé Ọ̀yọ́ ìgbà náà wọ́n máa rántí Àtìbà rántí Olúyọ̀lé òun kúrun mi. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọlọ́mọ ni a máa ránṣẹ́ dé tòrutòru ó wá pẹ́ ni ó yá ni ìkọ̀ọ̀kan náà wà ẹ̀ náà lọ tọ́ sí ipò kọ̀ọ̀kan lóde Ọ̀yọ́ yìí. Àmọ́ síbẹ̀ àròyé ọ̀kágbọ́n afẹ́fẹ́ ní gbé lọ kí lọ́nà àbáyọ. Kò sí ṣíṣe kò sáì ṣe àwa tá a dúró yìí ojú ní sọ nígbàwọ́ orí gògóńgò ní sọ nígbàwọ́ ọ̀nà fún àtàpà kò ní sọ lókìmí ìka olókìmí ìlú ni à òpó kan la jẹ́ nílẹ̀ ọmọ Odùduwà. O ṣeun. Ikọ́ gbọ́dọ̀ torí wa jẹ̀lú èrò gbọ́dọ̀ torí wa ràlú.
a ṣe ra wa lóṣùṣù ọwọ́ kérò wa ó lè pé. ẹ ṣeun kọ́ mi ọmọ ọmọ sọ ò ní sọ tán ọ̀sọ́ kù ojúmọ́ ọmọ wa rí ọ̀làlẹ̀ ọmọ. ọmọ Oòduà ẹ má dalẹ̀ balẹ̀ fún ẹni tó dalẹ̀ abalẹ̀ lọ. ogun bẹ̀ nílé. láì lè sùúrù ọ̀rọ̀ yìí pàdídà tó ń lajá bí eré olórí ogun bógun lọ bí eré bí ìnàjú olúwewu ó gbógun elédùnrẹ́ lọ. báyìí láti bá báyìí ló ṣe jẹ Aláàfin Ọ̀yọ́. tí Olúyọ̀lé sì jẹba nílùú Ìbàdàn wọ́n wá fún Kúrúnmí láàrin ọ̀nà Kakanfò. báyìí láwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ṣe parapọ̀ tí wọ́n bá gbèsè ayé wọn lọ rèé o. Ògúnmọ́lá ṣe bí eré òbí báṣọ. Àdùkẹ́. ó bàbá. ngbà tó bá ti fẹ́ mọ́ lò ó bu díẹ̀ nu ọṣẹ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó fi sàtẹ̀lẹ́wọ́ rẹ̀ ó wàá bomi sí i ó máa fi fọwọ́ ó mọ̀ pé iṣan ló ní wọ́n sán mi lásọ tèmi. ìsan ló ní kẹ́ ẹ sán mi lásọ tèmi. ọ̀wọ̀ ló ní wọ́n wẹ̀ mí lẹ́wù tèmi lónìí. ọ̀wọ̀ ló ní kẹ́ ẹ wá fẹ́ wù tèmi wọ̀ mí lónìí. ibi tọ́pọ̀tọ́ bá dá ọjà sí. ibi tí ọ̀pọ̀tọ́ bá dá ọjà sí. ibẹ̀ lẹyẹ kó ti bá a náà. ibẹ̀ ni gbogbo ẹyẹ kó ti ń bá a náà. tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin. tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin. ẹ wá máa bá mi nájà tèmi lónìí o. ẹ máa wá bọ́ nájà tèmi lónìí o. lẹ́yìn èyí ńkọ́ bàbá. jìgbìn ní tọwọ́ bẹ̀ sọnù kọ́ ọmọ fọ́ kawú ẹ̀ wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ ló kù ẹ̀ta ní kọ́kọ́ ta kí gbogbo mẹ́rin kúrúkú tó ta léèlú kọ́ ọ̀dọ́ wo ọ̀wọ́ ayé ńlá wo. bàbá ẹ ṣeun ẹ ní kùtà àṣẹ ẹ ṣeun o bàbá àṣẹ o ẹ ṣeun o. o ṣeun. àwọn èèyàn rẹ pátákù ẹ̀fọ́. kàkàkà ní ìtajà lẹ́nu. bẹ́ẹ̀kú dẹrù ọdẹ afọkànlájà. ògúnlò ògúngún kéésì. ẹ mọ̀ wẹ́ sọ. àwọn èèyàn rẹ bóòlù ọ̀hún ogun òdòbí. sọ́dẹ̀dẹ̀ òdùnbí ti kúrò lọ́rọ̀ ẹ̀ ní abálòde jó orí tá a kúnlékún náà bí rẹ̀ lẹ́hàn ó ń bí wá sógun òòlù. ogun lákà ayé ọ̀sìn mọ́lẹ̀ ẹ jẹun olúwọ̀n kókó etí dàbí rú mìnìmìnì ọmọ ṣéun o ègbè lẹ́yìn ọmọ òrukàn ègbè lẹ́yìn ẹni àdánóró yán kan ní ìrè asọ̀bọ̀sọ̀bọ̀ òrìṣà ṣe ni ògbèmí onídà ò lé o má jẹ́ kí ìrídà yẹ o ológun ló mọ̀nà aṣọ àdá òrìṣà gbèmí níjà ni o onídà ò lé ẹjẹ mọ olúwọ̀n ẹni bá gbé tògún báwo ìyá ìfẹ́nu ẹ̀ wúṣu jẹ ni. adúpẹ́ pé ẹni tá a ṣe lórí lọ́nà ẹgbẹ̀fà tí ò dúpẹ́. ọ̀rẹ́ mi èyí dínà ègbèje ni àwa tó a dúpẹ́ oore a dúpẹ́ gbogbo tó fún wa pátá. pé ọjà bọ́lóògùn ti pè é. àfi bí idán. pé ọwọ́ bá àwọn ọ̀tá lógun jìnnà. owó ní mọ̀ bò ṣé lójú náà lè wùrà wùrun ni sọ ti ẹ̀rí táyé táwọn àfi bíi pé ìlú Elédùmarè. àṣà ni ọjà ògùn abẹnú gọ̀ǹgọ̀. ẹ̀yin ọmọ ẹkẹ́rù wọlé. ẹ dákọ̀ ẹ̀dú tèèyàn mélòó lélẹ̀. ìwọ nìkan ni. èmi nìkan. o tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. ọjọ́ lójú. wọ́n lọ́mọ tí ń jọ lójú. àwọn ètò rẹ̀. tọ́ba wa jẹ bẹ́ẹ̀ ni a jẹ pé kékeré lè tẹ́ ẹ ti rí un n ó tún ṣe pabambarì fún yín. ìwọ náà sì gbádùn wa. lóòótọ́ máa fi ṣe lọ. ẹdú ẹ bá tún sọ̀rọ̀ ẹ wọlé kẹ bá ń jugun nǹkan wọ́n ẹ̀sẹ̀ gbé ẹmu wá fún mi ni. iye ń dijọ́ mi. ọ̀dà wàá dún bá jẹ́ pé ó dijọ́ mi. ẹyin bẹ́ẹ̀ sì wá ń lọ yìí o ẹ ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. ẹ ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. àjáde ìwọlé ò ní tọ́sí kankan ní gbogbo yín n ó rí yín pẹ́ yín ó rí mi pẹ́pẹ́pẹ́. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. tó ọ̀dà o. ọ̀gá o wọ́n lẹ́ni bá mọ̀ fa ní jìfà wọ́n lẹ́ni tí ó jìfà ọmọ fa mo kọ́ fa tán ǹjẹ́ mọ́ jìfà wọ́n ló tún dìgbà tí n bá dọ́fà kí n tó jìfà ifá ebe mi mò ń ṣoògùn fáwọn tí wọ́n lọ yìí
gbogbo adúrú nǹkan tí wọ́n kó wá fún mi ìtí ń lè rí nídìí ifá láàrin òṣùpá mẹ́wàá ìní kó wá fún mi láàrin òṣùpá kan tí wọ́n lọ. kábíyèsí àlọ́ bí ẹran wa o. ẹja ń bá kan o. ẹja ni bàbá ayọ̀wọ́ wa ń lẹ̀ tuurutu. kódà n tó ṣe sọ́ńbẹ̀ lásán. kábíyèsí àbùkù ọ̀ ń pọ̀ o àbùkù ọ̀ ń pọ̀ o ó ní ṣe bá a ti fàgbò fẹ́ẹ́gún. kí ló dé tá a tún mú okùn rẹ̀ lọ́wọ́ tá a joyè afẹ́ jẹmọ́fẹ́ àyò tí fúnni lóko òdí ọ̀pẹ́ ro kábíyèsí àbùkù ọ̀ ń pọ̀ o. ẹni tí ọba mọ jàkùmọ̀ ní gbẹ́ná wojú ẹran nílé lóru iṣẹ́ aláàfin Ọ̀yọ́ lọ́gbọ́n ló ti kọ̀ ikú ní kẹ́yìn irú wọn àbí ọmọ bí ó jó sí. ṣé bó bá tiẹ̀ di létí sójú ẹ̀ fọ́ ni Elédùmarè ọ̀sá ti gbójú lọ́wọ́ ẹ̀ káti ẹ̀ wá wí ń pe ní àwa olóyè kéré ṣé bọ́lá pa àṣẹ ṣé ẹ rí i pé àrífín ń bẹ nú ọmọ òun tẹ́lẹ̀. ẹ ṣeun inú mi dùn ara mi sì yá gágágá ṣe bí ọ̀rọ̀ yìí sojú Ààrẹ Ọ̀nà Kakanfò mi ó sì sojú Àtàndá ó ti dáa ó kúkú dáa náà mi dùn ẹ̀yin o ẹ ṣé mo dúpẹ́. kábíyèsí ikú bàbá yèyé ẹni tá a bá lè mú là á dáṣà Ọlọ́run ọ̀dà fún un àmẹ́ni tí ò tó nínà tó bá rí ni fún yà á ṣèjìyà fún bí wọ́n tààrà ni ikú lẹ́yìn àrùn làwọn ikú sì ṣàgbàrùn ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Ṣàngó ìṣẹ́gbẹ́ oníbọn kí wọ́n lọ rè é tàṣẹ̀ ní àfọ̀n tààrà. bàbá ọlọ́run jẹ pé fún ẹ̀mí yín ó gùn bá a bá gbá ọmọ ìyá ẹni létí aláàtọ̀ ò ní bẹ̀rù o. bẹ́ẹ̀ni. èrò tèmi ni pé kẹ́ẹ̀dí àṣìgùn. kí wọ́n lọ jẹ wọ́n run àwọn àgbèríko kéékèèké tó súnmọ́ wọn wọ́n lè fi tiẹ̀ kọ́gbọ́n wípé Ọ̀yọ́ àná yàtọ̀ sí tòní o Ọ̀yọ́ àtìbà láti wáyé àwọn òsèré ayé gbé à ń gbádìí ẹ̀sìn bẹ́ẹ̀ bá fún aládìí ẹ̀ á pàjẹ́ ni. káyé ṣẹlẹ̀ tí wọ́n jẹrun ọ̀ǹda ayọ̀kọ́ ẹ tiẹ̀ fẹ́ lè pè á ṣígun kó ká lọ fi kólé ẹ dá ọ̀rọ̀ ayọ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń tà lè mọ ẹ̀fún àdá tó fi bẹ́ẹ̀ èsè ta ló ń tọ̀hún bí iṣu bá dájú olóko tó fìbínú kán mọ́lẹ̀ olóko náà sì gbá gbòǹgbò mọ́ kọjá tó kan rí mo dábàá kí ayọ̀ ó dì kan nu ẹrù ọba. ẹ ṣe wá ní ìtẹ̀wé o àṣẹ sì kù. ẹ̀yin ẹbí Gbádéṣeré ibà ní béèrè lọ́wọ́ yín pé èmi ló gbé yín débi gan-an. ẹsẹ̀ ò yá wa kára ó léwu. ṣé ẹ rí látìgbà tí Gbádéṣeré tó jẹ̀gbọ́n wa tó ti kú ńlájà ti ra kàkà mọ́kò rẹ̀ bí ti ń kọ̀pẹ́ ní ilé wasu ní kásán Àdìgún ló tiẹ̀ kọ́kọ́ kófìrí rẹ̀ bó sì tán lólobó nù. farabalẹ̀ ta ni Àdìgún ta ni Àjàdí nínú yín. ẹ ṣeun bàbá èmi làdìgún. èmi làjàdí. ṣé wọ ni bàbá rẹ kú. ìṣòlẹ̀. ẹ ṣeun. nígbà tí Àdìgún tán lólobó mo ti yẹ kọ́kọ́ jiyàn mo lóore mú nǹkan tí ó jẹun oko ni àfìgbà tí mo rí i pé kì í ṣe jíjẹ nìkan
títà ní ń tà lọ́dẹ yìí láti jọta láyé ti dáyé àbúrò mọ̀mọ̀ tí máa jogún ẹ̀gbọ́n tàbí kí ẹ̀gbọ́n jogún àbúrò torí ẹni bá kọ́kọ́ kú la mọ̀ ní bàbá nítorí dánwò yìí kò tọ́ sí ọ bó ṣe tutọ́ sókè nu o ló fojú gbà ìtóbi adé yìí nu o. bó gan làjàdí ò ṣe jẹ́nu ẹ̀bí ni. ẹ̀sìn ìyá wa bẹ́ẹ̀ lábí ni bébí ọmọ bẹ̀rẹ̀ wà gbádé ṣeré tó ṣaláìsí ni. Àjàdí bí n ti wù ọ yìí ọ̀tọ̀ ọmọ ọdún mélòó báyìí. ọmọ ọdún 22. méjìdín àbí méjìlé. 22. kára ó lò. bàbá ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí o ẹ bá ní fèsì sí. ń gbọ́ Àjàdí kí ló rí lọ́bẹ̀ tó fi warú ọwọ́. ẹ ṣeun ká pẹ́ o mi ò rí nǹkan kan àmọ́ mo mọ̀ pé mo lẹ́tọ̀ọ́ sí ni ogún bàbá mi sì ni èmi àti bàbá mi la jẹ́ jíyà ní oko ọ̀hún. kòrò gbá lẹ́nu ẹ̀. lóògùn ọ̀fẹ́. ṣé wọ́n bá bẹ ẹ̀kọ́ mọ̀ ní àbáwọn àbúrò ẹ̀ wọ́n bá bẹ ẹ̀kọ́ mọ̀ ní àbáwọn ẹ̀gbọ́n tí wọ́n jọ bí hàn. òṣè orí a máa bẹ kẹ́mù òwú àńjọ aláyé ti dáyé àbúrò bàbá ẹni ni àní akọ́ mọ́ra wọn àbí àwọn ẹ̀gbọ́n bàbá ẹni kọ́kọ́ mọ́ra wọn àbí wọ́ ó dùn àdé nìwọ́ ṣe rí kinní yìí bí bàbá rẹ̀ ò bá níláárí olè ní ìbájà wọ́n sì tún múra sọ́rọ̀ ọ̀hún bí ètò láre kí ni ń ṣe ọ́ bí bàbá rẹ̀ bá wà láyé ó dá mi lójú pé kì bá díjọ́ kan wàyí lọ́ọ́ bá jí lórí ẹni pé kórè wá dá àgànà kó n sò lẹ́gàn kó wá la tiẹ̀ fún ọkẹ́ ẹ̀pin ní ọgbọọgba ọ̀lẹ ni ọ́ ibi ẹni bọ́mọdé bá tó lọ́kọ́ ilọ́kọ́ bọ́mọdé bá tó ládàá sì ládàá kí ló ṣe tó lè pọ̀ òkè rajà àwa làwa ṣiṣẹ́ ilẹ̀ táwa jókòó sí kì í ṣe pé bàbá wa látòní lọ ikú rẹ ọgbọ́dọ̀ sẹ́nu oko náà mọ́ mo gbọ́ mọ̀ràn ọgbìyànjú owówó ọwálẹ̀ rọkọ́ ràdá bọ́ bá ṣe é ṣe ràbọn lọ́ọ́ pàjùbà kí a máa fọ́kọ̀ ẹ̀ pé ọwọ́ bá pé tó ti yọ mójú kúrò lọ́rọ̀ ogun ẹbí kọ̀ọ̀kan o àṣẹ mi nu. bàbá òdìdẹ tí yọ pé ìwúlẹ̀ léyìí bóun gan ló kọ́ bàbá òun ta ló mọ̀ ó lè ṣe òun ló pa bàbá òun. akínni. tó ẹ̀yin ẹbí gbádé ṣeré ìdájọ́ mi wà ẹ sanwó ògbẹ́jọ́ fún àwọn olóyè mi ẹ wá máa sọ níjọ́ tẹ́ ẹ bá tún kófìrí ẹ̀ lọ́nà inú oko ọ̀hún ẹ jẹ́ ń gbọ́ bóyá ńjọ́ náà ni wọ́n fòpin sáyé ẹ̀. lóògùn ọ̀fẹ́. kò tún sáwuyewuye kan mọ́ ẹjọ́ ni àti dáhùn ẹnu kẹrẹ kẹ owó ìgbẹ́jọ́ wá fún wa. ìyàwó ẹjọ́ ó máa lọ. ẹjọ́ ó máa lọ jẹ. ẹjọ́ ó máa lọ. ṣé ẹ̀yin lẹ sanwó ìgbẹ́jọ́. ṣùgbọ́n ni ọmọ ẹjọ́ wá nìyí. ẹ wo. Kúrúnmí tí ń kún mọ lójú kún mọ lẹ́nu ìró àdánwò ọkọ ìrókò arọ́rẹ́ ètò ọkọ ìyáǹbá ìrì wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń jorí ọkọ mọ́sádìwín ààrẹ ń pè ọ́ olóòdìfá tífà rẹ bá fọre títà rẹ ò bá fọre ńkọ́ lóògùn ọ̀fẹ́ o. kí ló dé tẹ́ ẹ sọ léèmí dọjà pápá ìwọ mọ́sádìwín. èmi kọ́ olúwa mi ìyá wa ni. ìyá yín wo. àwọn ni. bíi ti bó o. ẹ̀yin ni ẹ̀yin lẹ kọrin àgàn kì mí.
kalẹ̀ o ẹ mọ̀ wo ọdẹ ọdún bíi adúpẹ́ ẹ̀gbọ́n mi ẹ kúṣẹ́. ẹ̀yin ni mò ń kì. mo gbọ́ ǹdọ́ lóhùn ni nígbè tí ò dùn mí. kí ni mo ṣe ẹ̀gbọ́n mi. kí ló ṣe o gbọ́ ìgbà olódirúkírú ọbẹ̀ ìwọ tó fi dùn tó wá sọ ìyálé rẹ̀ dìgbà àwíyọ́. ẹbí mi kọ́ ẹ̀gbọ́n mi àwọn náà ní kàn bí ò lọ bí àwọn rán ni wọ́n bá tẹ̀ ní kò láwùjẹ lára bí amọ́ bá ta mí ẹ wò ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ tí etí ikún gbọ́ tí etí ikún fi di ní ọjọ́ náà lọ́hùn wọ́n kì í fún mi. lóòótọ́ o èmi náà ò dákẹ́ o nítorí wọ́n ti láwọn ò ní wọ̀n kún èmi náà sì ti ní mi nígbà láàbò. àbẹ̀bí apèèyàn léèyàn rẹ̀ ara ń fún ni á ń bèlè tà sí ìdàkejì rẹ̀ ṣé rorogún rẹ̀ ló yẹ kó o mọ̀ bá wí jẹ tó sì mọ́ rúpò tó wà ẹni tí ń bẹ ń lé ọkọ tí èṣọdún kẹẹ̀ẹ́dógún kí wò tó débẹ̀ tí ò gbọ́ pa tí ò sì gbọ́ po ṣé wò mọ̀ pé ní tí ò bá bírú ẹni kó lè mọ iye ẹni láéláé kódà irú wọn ṣòro fọmọ ṣọ́ ìgbé ò fẹ́ràn yọ bẹ́ẹ̀ ni aláṣọ àlọ́ òsì bẹ́lẹ́ pòṣọ rẹ̀ ìdùnnú kan ò sì sí fún àgọ̀ tí ń gbọ́mọ orogún rẹ̀ jó olórí burúkú nírú wọn ò lè ṣọ̀rẹ́ olóríire láéláé kó máa wá wò ó kò síbi tírú wọn ò sí kó ṣọ́ra rẹ̀ tèmi ó sọ lèmi ti sọ fún òun. ẹ ṣe o ẹ̀gbọ́n mi. ilé yín o àbọ̀dọ̀ èbùkà. ẹ wo ibi tí ẹ pa mí látàrí bẹ́ẹ̀ kò rí ọ̀rọ̀kùn òjọra wọn ni ìwọ́n kọ́ ní bá wí dákun mo káàdì ìjẹ́ bọ́ wí dákun mọ́. àfẹ́rẹ́ àwọn òdìrẹ́ kò sí tẹ́ẹ̀fẹ̀ yẹn ṣe ẹyẹ gbẹ́yẹ jẹ ẹyẹ ń rán dẹ̀dẹ̀ ọwọ́ akẹni tí ó bèrè ẹyẹ lọ́wọ́ ẹyẹ òkìtì pọ̀ àwọn ọmọ lóde ọ̀run jagunjagun ńlá ni mo bá jẹ obìnrin tó bá pèsè ẹbẹ̀ wò á jẹun bẹ̀ ẹ má dábẹ́ àwọ̀ erin ni wọn kì í jẹ́ ẹ̀sùn àwọ̀ erin ni ọdíjọ́ kábàkú kọ́rọ̀ rẹ̀ dọ́kun ọ̀làlẹ́kẹ̀ ló kọ́ gbọ́ aládé àjàkùmọ̀ ló kọ́ adágún omi ajábọ̀rí pitú ọ̀dẹ̀dẹ̀ afáyà. mọdé ìdá. sóòní kóbi tí ṣe wọlé yọmọ tóbi ijọ márùn ká tó tún lera. kí ló dé ó ti pẹ́ jù. èmi náà mọ̀ pọ̀pẹ́ àmọ́ bá a tún ti lè ṣe nù torí mo fẹ́ dé igbó aganjú kì í sì tó tóbi ijọ́ mẹ́ta kan bẹ̀ mo fẹ́ rí ìràwọ̀ ńlá. Ògúnmọ́lá kí ló tún fẹ́ lọ sí lọ́dọ̀ aláwo ńlá. ìrè ìdìrà ogun ni wọn mọ̀ pé gúdúgúdú ọ̀gbọ̀dọ̀ fìgbà kan túra lẹ̀ ìjà wá ìjà òsì kó rán báyìí la gbọ́dọ̀ mọ ọkùnrin bí ọ̀tá. kí ọlọ́run kó sì mú kí wàhálà kọ́ ràn yẹn lọ́rùn tó báyìí ogun abípatá lọ kí lórí mú bọ̀ ń bẹ̀. wọn fẹ́ mi ní nǹkan kan kí wọ́n fún wọn. dọ́gà báyìí wọn ò fẹ́ mi náà o bẹ́ẹ̀ sì ni ẹ̀wà lóhùn òkun kòkò àwọn tí wọ́n dúró tì ní ọ̀jẹ̀. òótọ́ mọ̀ ni kò dáa sọ wáyé kí wọ́n mọ̀ fún wa ní nǹkan kan. àwa náà sá ń gbìyànjú àbí. wọn ò lẹ́ gbìyànjú o wọn ò tí ì rí yín ni. nígbà wọn wá fẹ́ rí mi. ó dìgbà tó bá di jagunjagun ńlá. bóòlù yẹn ṣe di jagunjagun ńlá. jagunjagun ńlá nìkan ní kéré ogun jẹ bí èèyàn bá sì di jagunjagun ńlá ó ní iṣẹ́ takuntakun láti ṣe. ó túmọ̀ sí wípé mo níṣẹ́ takun láti ṣe. ikú ní jẹ́mọ̀láyà bí àpáàlà àwọn ọmọ gẹ́gẹ́ àrùn nìkan ní ìsọtọ́kùn dé wàlẹ̀ ká bí ọ̀hún ìwọ̀n dé sàdúgbò èkó débẹ̀ ẹnìkan ò lè sọ. olùdìbò ń bọ́mú níjọ́ ní sọ níbí sọ ọ̀rọ̀ tá a ní òfin ní bẹ́ẹ̀ fọ̀ǹdọ́ kan ẹ̀lírí lọ́bí. kékeré ìgbàgbọ́ wọn kì í tí ẹjọ́ wíwí àgbààgbà ìgbàgbọ́ wọn kì í tí ẹjọ́ wíwí lórí bàbá títí sọ sí ẹjọ́ owó bíi tí sóbì mọ́ràn ẹnu wọn kò ní mi lórí ẹnu wọn ikú wa ń délé kọ̀ bá mi. erégbò wípé ẹ máa kó àṣedànù lójoojúmọ́.
àrùn wá mi délé kò bá mi. èrè lórí fó ẹ má máa wá ìjà lójoojúmọ́. wá mi délé kò bá mi. èrè lórí fó ẹ má máa wá ìjà lójoojúmọ́. èrè lórí fó ẹ má máa wá ìjà lójoojúmọ́. lórí àlẹ́ o lórí àlẹ́ o àpò òrùpẹ̀lẹ̀ o ó dá lójú bàbá àtọwọ́ katakata ilẹ̀kùn ọmọ ẹ̀dẹ́dí kẹ̀ríkẹ̀rí lónìí ni kò ní dọ̀la wọ́n gbòrí ibà olúyà sísẹ́. ibà olúyàlé o àwọn olùgbèlú ibà olúyàlé o àwọn olùgbèlú ó dá lójú gbàgbà kátó gbọdọ̀ wọlé pẹ̀lẹ́ lẹ́yìn ló gbọdọ̀ jẹ́ ní. wọ́n jẹ́ra mú lẹ́lẹ̀ ọjọ́ tí ó kú bá jẹ́jẹ́ náà ní ọ̀fẹ́ ló kú bá ìwọ́n kú bá jẹ́ ibà olúyàlé o àwọn olùgbèlú. èdè ní abẹ́fọ̀ irú àwọn ilé sí ibà wọ́n kọjá àyè wọn o. àwọn àmà jẹ̀bi òkú ajá má lè gùn jẹ ṣé bí babaláwo lòun náà. ọ̀gbẹ́ni lọ ẹranko bíi bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ àjànàkú ń lọ lóko àgbẹ̀ ń tàka bàbá ńlá kú bàbá àtàyín jẹ́ kọ́kọ́ pé ni olúyọ̀lé ìbà rẹ o ó jìnnà síra wọn bí gímú ṣe jìnnà sórí ni. bí ìgbà gímú jìnnà sórí bá kó o ní bí ìgbà sámọ̀ jìnnà sílẹ̀. ó dáwọ́ lọ́la ẹ wá ní tọ̀hún olórí kúkú tún ti gàgà lọ yìí. àwọn wo ló ń tì í àti ní ọmọgán èèyàn táǹtì ní ògbọ́n tóun náà wá dáròbó ni tí ó fi mọ̀ tira rẹ̀. ajá ti wá ń relé ẹkùn báyìí o. kárí kápọ̀ kò sí ó ti di dandan kó fẹ́ gbẹ̀rù. fẹ́ o. aláàbò. bàbá nǹkan dé. wọ́n èso òru. ogun dé o. Ògúnmọ́lá àtàwọn ọmọ ogun wọ́n ti pé bìbà síwájú ta wọ́n láwọn ò bá ń jà. tààtà níjà bọ́yọ̀ oṣù wọn gbọ́ ni. odògbó kí ló ní mo ṣe tí ì bá mi jà lẹ́yìn náà sóòrùn a sì gbọ́dọ̀ sọ́sọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ irọ́ ni oṣù wọn gbọ́ ni ọmọ yàwá kí bàbá rẹ̀ ni èmi agbọ́ kókó lẹ̀kùn wọn bẹ̀rù bí ọba wa yá ọ wá san yà ni Ògúnmọ́lá ṣé ń bẹ́ ń ta. bàbá tóun tó rí ọ̀tẹ̀ kíkan lẹ́nu mọ́ ni kì í ṣe kékeré o. ẹ̀yin so kí ni bá já ẹ rà tagbangba la tagbangba ọ̀pọ̀ ogun ìní sọ ní dẹ̀rù jẹ̀jẹ̀ ìṣẹ́ńlá ní sọ ní dákí ibà o mo dé mo fẹ́ gbórí ẹ̀yìn wọ́n fọgbà lẹ́yìn ẹ̀ lónìí. odògbó Ògúnmọ́lá ọmọ jẹ́ rí ìní fèsù. èmi náà ni yóò ti dúró bẹ́ẹ̀ wọ́n ní wọ́n sí orí ẹ̀ ogun wọ́n sí orí ẹ̀ mi mọ́tò ogun ó mú jẹ ogun fẹ́ mú jẹ. kí ló dé kí ló kàn lójú kí ló gbé ọ sùúrù lọ kí ni tí ń ṣe ọ gan àbí ń bò la tògìrì ń bá wa nájà òsùn ẹrù nígbà arúṣe dé di ìgbà ọ̀sẹ̀ babaláwo làwa mọ̀ sí. èyí kí ni gbọ́dọ̀ wọ́n mọ̀ wọ́n kankan wọ̀ kí ó. ògùn ó mú jẹ èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ ibà ò ń gbọ́ fọgbà lẹ́yìn ẹ̀sẹ̀ àkàndọ̀ ni mí o tí mo bá dá alákàpàpọ̀ tó tí mo dá ọlọ́mọdé yóò sì bọ́ bá ló jàkùtẹ̀ ọkàn sára sí èmi mọ̀ sọ bẹ́ẹ̀. ọmọ mi ni ọ̀rẹ́ mi ṣòfófó mi fún ọ ẹ̀yin ọmọ mi. ẹ dá lóhùn. ọ̀tá ẹ fẹ́ kí gbórígbórí ó gbórí yín àwọn fẹ̀mí ọmọ wọn wọ̀nyí ṣòfò ẹ̀yin ọmọ ọkọ tí bá jẹ́ ni ṣé wọ́n mọ̀ ẹ̀rín gbẹ́nu gbó fọkíkan ló kọ́ ọ̀bẹ o ẹ kò gbẹ́lùjù fọ ìyẹ̀wù pírímù ló kọ́ ta àtẹ̀tù ọkígbe bọ́ọ̀sì tí sọ máa gánjọ dẹ ló kọ́ àdá ọwọ́ ànisọ̀sọ̀ tó bí gbogbo wọn lọ́mọ lẹ́wìrì ẹ̀wìrì lọ́bọ̀ta lọ́bẹ̀tù lọ́bà àyà lóbìbọn ọkọjá yẹ ìbú ọmọ àsáré kọ ọmọ tètè débè ẹ̀yìn ọjàwé kọ ọwà egbò ìyàwó ajagunjagun làwọn àmọ̀ bá a ṣe é lò ó kí ni tó ṣe ọgàn. nígbà tí ń sátẹ̀lé lẹ́yìn déjìdéjì ẹ̀sùn olú àrẹ̀dá díẹ̀ sí tí ọ̀fẹ́ mọ́dẹ ṣé nítorí ká lè jèrè ogun òun mo ṣe da fáànù tí mo dọ̀pẹ̀lẹ̀ níbí. ọmọ gbájà kí wàá lè sọ ìjẹ́lógún
mo rí pé mi kọ́ àbí ṣé ní ẹni bá ọmọ bàbá gba ọmọ ìyá náà kọ́ gbá ní ẹ̀jọ̀ ní òkú ọmọ wọ́n sáré lọ sí bèbí ọ̀nà wọ́n fẹ́ kó pè lẹ́tọ̀ àmọ́ òkúnlẹ̀ làwọn á kù. ṣùgbọ́n o nílò ẹ̀kọ́ pàtàkì kó o tó lè di jagunjagun. àgbọ̀n tí wọ́n ní àkàsọ̀ faratilẹ̀ faratilé àkàsọ̀ tó bá faratilẹ̀ tó tún faratilé ni ò lè yẹ̀ dànù láéláé ìdọ́rọ̀ tó bá so tó lọ́wọ́ faratilẹ̀ ẹ̀fúnfúnlẹ̀ léwo níbẹ̀ bá di ẹ̀ bá ń sọ gbàgóde ilé olúyọ̀lé ìbámu ni àmọ́ ń wò bínú ebi ní pọ́ ò ti jẹ́ mọ́ tó dé bá ọ ẹ̀yin ọmọ ẹ bá ń wọlé ẹ fagbọ̀n bí iṣu ewúra ẹ bí lùbọ́ láfùtì ẹ fọ́n lóró òǹbó kí ọmọ kéékèèké ọmọ fún wọn lọ́mọ kan kọ́ tẹ̀lé wọn. wọ́n láwọn òbínú o bínú àgbà tí ọba bínú ọmọ rẹ̀ ọ̀pọ̀ sí ni látòní lọ gbogbo ìgbà yòówù tá a bá fẹ́ ṣiṣẹ́ ogun tá a bá ń rè pé ìgbẹ́ tukọ́tọ̀ yàtọ̀ ń wò pé wọ́n fi ọ̀wá wọ́n máa gbó lọ́wọ́ ọ̀nà mi tó ti yọ nípa bẹ́ẹ̀ iṣẹ́ ogun ọmọ yìí ọ sí ni kò sí tí ò ní kíkọ́ gbogbo nǹkan pátá là kẹ́kọ̀ọ́ ẹ̀ ìwọ́n mú àtètè sáré kọ́ ibi ọ̀ma ìdílé lọ́yà ẹ máa gbẹ́rù ni ẹ máa lọ èmi ò bínú o àmọ́ mọ́ jìnnà sí ìdúró rẹ̀ ti yọ tá a bá sì wà lọ́nà tá a lọ mú ìgbẹ́ ọ̀tún lọ́mọ tó sì mọ sọ́dọ̀ tó ti kò wọ́n lánàá sọ́dọ̀ àbí ọ̀dà ó tọ́ ẹ̀ máa lọ lórí ọkọ̀ lẹ́yìn ọ̀dà fún o lórí ọkọ̀ lẹ́yìn ilé ọkùnrin ètò. kọ́rọ̀ rẹ̀ tó kú ọlálẹ́gẹ̀ ló kọ́ gbọ́ aládé àjàkùmọ̀ ló kọ́ adágún omi àjáborí pitú ọ̀dẹ̀dẹ̀ àbàyàfà ìpẹ́pẹ́ ìdúmọ̀ fẹ́nu sọ́kì ló kọ́ tá a pa àwọn ẹ̀wọ̀n. mo bọ̀gún ilé sákì tó bọ̀gún òde mo bọ̀gún kan ràjàjì tí ń bẹ nígbàkún òpópó. lóògùn ọ̀fẹ́ o. kára ó lé o bàbá bàbá wa olúwọ̀lé ní àtìyín wọn ní agbé fún yín. awọ ẹkùn. awọ ajá rèé. kí wàá ní tí eléyìí túmọ̀ sí. bàbá iṣẹ́ tá a rán kàn ní kọjá ọba. òrì fún. ó ní ìyìn tó bá tọ́ sí ọtọ́ sáwo ló wí fún mi hùn àbí bẹ́ẹ̀ kọ́ ó dá èmi náà mọ̀ pé ntọ́ tọ́ sí pálọ́tọ́ sáwo. kọ̀ọ̀rọ̀ àtàkùnlẹ̀ o bàbá. sáwo. ó kù nìbọn ró aláboyún tó bí méjì tó tún bí ó kù nù rẹ̀ tí ó. oṣooṣù ọwọ́ iṣẹ́ mọ̀ pọ̀ lára ọ̀pẹ o. ó ṣe yé mi dáadáa ni ó pé ajá nìkejì ẹkùn pé ká pẹnu ọwọ́ pọ̀ ká fira wá ṣoṣooṣù ọwọ́ n tó túmọ̀ sí fún mi tẹ́lẹ̀ ó lé lógójì n ò rí bí rosí ẹ sọ fọba ẹni mo ti gbọ́ ẹlẹ́rù kò yé mi dáadáa ẹ gbọ́ ẹ káre ẹ káre. kára wulẹ̀ bàbá. àjàdí ìgò ọkọ ìyá ń bá
irin wẹ́rẹ́wẹ́rẹ́ tí ìjòrí ọkọ mọ́sádìwín kún mi ìjà ń gbé mi lọ́kàn mo fẹ́ bínú. èyí ti ṣe. mo fẹ́ jọ Aláàfin Ọ̀yọ́ àsìkò tó mo fẹ́ gbalé bàbá ìyá mi lọ́wọ́ wọn ni. ọmọbìnrin ni ẹlẹ́yọ̀. ọmọ ọba ni mí ẹ̀tọ́ tí Àtìbá ní lolúyọ̀lé náà ní ọmọ ọba làtìbà ọmọ ọba sì tún lolúyọ̀lé wàá sọ fún mi àbí bí wọ́n ti máa wò náà rèé àlepé ọ̀pẹ àyà àlepé ọ̀yà apẹ́ Àtìbà ò sì nígbà ká pé kólú sún ẹ̀yìn díẹ̀ folúyọ̀lé ṣáwà á kú láì dépò bàbá ẹni ni bí mo bá tó ń fi ọjọ́ dá ọjọ́ mi mo yọjọ nù àbí ń bo lo gbére èèyàn tó tẹnu bọ sùnmùnù tí sínú kò ń bẹ̀ mọ́ pàápàá àwọn aṣíwájú wa iná ló lè bọ́sọ lára ewúrẹ́ ikú ni mo fẹ́ fi gba kẹ́sẹ́ lẹ́nu ẹṣin. Olúyọ̀lé. bàbá ní abẹ́gi ń gbọ́ ó ṣeéṣe ká bẹ́ẹ̀yàn mọ́ pẹ̀lú gbogbo nǹkan sì kọ́ lágídí lè yanjú. ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí gbogbo ẹ̀ kíjà ọba jẹ́ o sùúrù tí sùúrù tó ṣe ń gbèsè ayé wa lóde òní ò tó nǹkan ayé tá a wáyé ayé ogun ni iṣẹ́ ń ṣe mọ́ ni owó ń ṣe mọ́ nìyàn èmi ọmọ rúta ń òmògìrì tà iṣẹ́ ogun náà ni Àjàdí Ìgò ń bẹ́ mi ọba jọba Aláàfin Ọ̀yọ́ ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà tó ìdọ̀rẹ́ ọba tí n bá jọba tí mo jẹ Aláàfin Ọ̀yọ́ ipò rẹ̀ ó tún gbé òkè pẹ́ẹ́lí Aláàfin ń sùn kíkún mi ó rè jókòó níbì kan ò ní sí mọ́ èmi ò ní gbà o bí wọn ọba ṣì wí láàárọ̀ làárọ̀kọ kan Àtìbálá. ọmọ Oòduà ẹ má dalẹ̀ ọ̀dàlẹ̀ kú. nígbà ẹ bá sì èyí ọwọ́ rọ̀lẹ́ èmi kìnìún mo ti gbógun wọ̀lú Ọ̀yọ́. ogun nù. ogun wà lóde. ogun ò rí bí iyán bẹ́ẹ̀ ni kò rí bí ẹ̀kọ́ ogun bá délẹ̀ tán tára lé tára oko ní ọmọ apá kíjokíjo ọba ṣe sùúrù díẹ̀ ṣe sùúrù. Àjàdí ọba pò sóògùn kàmẹ́ntì ọ̀jẹ̀wọ̀ ò ní fẹ́ àbí òórè fiṣẹ́ jẹ́ Àtìbà kó o pé ó sún ẹ̀yìn fún Olúyọ̀lé. ìbà Olúyọ̀lé ẹ̀ ṣàgbà ọmọdé lè làárọ̀ ló. ó rí i pé gbogbo nǹkan kíjà bá a jẹ́ wọ́n sọ̀rọ̀ mọ́ mo fi hàn ọ́ ni mo fi lọ. òṣùṣù ọwọ̀ ní gbálẹ̀ mọ́ o. ṣó o ti ṣe tán jàyè kí n pẹ́rú méjì ó sìn ọ̀dẹ́ tòsí ọjọ́. wọ́n fẹ́ ní oṣù ẹgbẹ́ ń bẹ kánà kò sí wa. òṣùṣù ọwọ̀ ní gbálẹ̀ mọ́ o. ọmọ Oòduà Ògún àwo olúmọkẹyẹ kan ní rí asọ̀nbọ̀sọ̀nbọ̀ ọkọ̀ àwọn náà lúlù àkàdéjọ ọ̀sẹ̀ mọ́lẹ̀ àṣegbè fẹ́ni tó wù kóríkodò tí irú mi nìjọ. kò sàtà lágbẹ̀dẹ ń fobì kan tó máa ráyé ń fojú di kò sóòsà tí ó ṣe bí Ògún lágbẹ̀dẹ òòsà tó pọ́pọ́ tó gún òsì ọ̀fẹ́ nu ẹ̀ oṣù jẹ́ ni. bá àrógun onírè àlè eroko bá àrógun onírè àlè ìyẹnà lákàlú obì ẹ̀rẹ́ o. ogun là ń lọ yìí à ń kó tilé tọ̀nà lọ bá a ṣe ń lọ yìí ká padà lédélé láyọ̀ àti àlàáfíà kẹ́nìkan kan má fẹsẹ̀ gún Ògún má bínú sí wa o Ògún má bínú sí wa o bá a bá lọ rí ká bọ̀ rí o bàbá obì rè obì ẹ̀ rí o.